àwọn ẹbí Ayilara lápapọ̀, Ọlọ́run ní jẹ́ kí ẹbí náà bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kí ẹbí náà dàrú. Ṣé rí n tèmi kàn fẹ́ sọ lórí ẹbí yẹn entirely. Àkọ́kọ́, bóyá ẹ ní ẹnìkan tí ẹ support tẹ́lẹ̀ tí Ọlọ́run wá ní kó jámọ́ yẹn lọ́wọ́, ó ní gbogbo wàhálà tẹ́ ń bá Imam fà, because I don't even understand you people. Mo rí fídíò kan lénìí tí gbogbo yín tún jáde tẹ́ẹ̀tò tí wọ́n ń ṣe fídíò fún yín tí gbogbo yín sọ orúkọ ìkan ní ṣíàmánù kìíní kan lòun, gbogbo yín ṣáà ń sọ gbogbo ẹ̀ pé òun ní ṣíàmánù ilé Ayilara. Ìtẹ́ pé ṣíàmánù gan kí ni èjì ẹ̀ ká tó wá sọ gbogbo àwọn bàbá yẹn. Ohun tó bá wà ń bẹ̀ ni ẹ sọ síta. Àkọ́kọ́ kẹ́ máa sọ pé ìmáàmù ń ṣe ọmọ inú ilé yẹn, mi ò rò pé èèyàn kan lè believe fún yín o, because ibo lẹ́wà nígbà tí imam tí wọ́n ń ṣe screening fún wọn nínú mọ́sálásí. Mọ́sí wà ń bẹ̀ náà tó jẹ́ ọmọ ilé Ayilara náà. Ibo ni gbogbo yín wà ń gbà yẹn? Gbogbo yín náà lẹ ṣàgbọ́ yí pé ìmáàmù tàná kú. Gbogbo yín náà lẹ sì mọ̀ yí pé inú ilé yín ni ìmáàmù kàn. Ìgbà tí wọ́n wá ń ṣe screening tí wọ́n wá fi kú pé àwọn mẹ́ta yẹn, ibo ni gbogbo yín wà ń gbà náà? Àbí ṣé kò sí enough time nígbà yẹn ni lẹ fẹ́ sọ fún wa? At least kó tó di pé wọ́n yan ìmáàmù rárá, ó sì fẹ́ tó bóyá bí 1 month sí 2 months, close to 3 months gan, tí wọ́n fi ń lọ tí wọ́n fi ń bọ̀ pé òkè ṣọmọlé Ayilara ni ẹ́ kíní kan, ẹ kọ́kọ́ yanjú gbogbo yẹn. Aṣáàrí ti Parako yìí nígbà tí ó ń pe gbogbo ẹ̀yàn ọmọlé Ayilara ńgbà náà. So I don't know the reason why tí gbogbo yín máa wá jáde lónìí tẹ́ máa wá sọ pé kì í ṣe ọmọ ilé Ayilara. Ẹ má jẹ́ aṣàbòsí mọ́, ẹ má jẹ́ aṣàbòsí mọ́. Now kí ló ń pẹ̀ lọ́ba ní kàṣùbẹ́rù, mo ti mọ ohun tó ń ṣe ìyẹn. Mo ti padà come across fídíò ẹ̀ kan, bàbá àgbàlagbà tó kú má kú àmọ̀nà ọ̀run má lọ yẹn. Mo ti padà rí fídíò kan tó ṣe súnà tí Sheikh Toliat Yunus tó gbé wá yẹn gangan ló ń bí ìyẹn nínú. Súnà tó gbé wá pé súnà tànábì tọ́lọ́n tànábì ní ká tẹ̀lé, òun ló ń bí Ṣùbẹ́rù Tàòfíkì nọ́ba níkà nínú tiẹ̀. Ẹ̀yin tó wá kù, kí ló ṣẹlẹ̀ sí yín? Èmi dẹ̀ tí mo wá ń wò pé bóyá ká sọ fún Imam Ogbomọṣhọ bóyá kẹ́ kú lọ ṣe DNA test fún wọn, àbí lẹ máa fi mọ̀ pé bóyá ọmọ ilé yìí ni àbí kì í ṣe ọmọ ilé yìí. Ṣé bóbìnrin ló mọ ibi tí òun bímọ sí? Obìnrin ló mọ ẹni tóun bímọ fún, obìnrin ló mọ ilé tóun bímọ sí. Thank God ìyá bàbá wa Imam Sheikh Dr. Toliat Yunus, ìyá wọn sì wà láyé. Ìyá wọn sì sọ pé inú ilé yìí làwọn bímọ sí. Wọ́n ṣàlàyé fún still náà ẹ̀ka gidi borí bí ipò mọ́ sunsun ẹni no kìsì rárá. Tó bá wá jẹ́ sí pé ìyá wọn ti dàgbàdàgbà, ó ti jáde láyé, wàhálà tẹ́ máa bá wọn fà á máa ju eléyìí lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ pé ó tún sì níyà láyé, ẹwo tẹ́ ń bá wọn fà. Ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run. Bàbá wa ọba Ganji Afọlábí, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín láéláé, Ọlọ́run sì ní jó dàrú. Pẹ̀lú ògùntàn Ọlọ́run, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Àtẹ̀yìn àti bàbá wa Imam, Ọlọ́run ní da ìrìn àjò yín rú pẹ̀lú ògùntàn Ọlọ́run. Mo sì sọ ní fídíò tí mo ṣe láti pé ẹ̀yin èèyàn ẹ má bú bàbá wa ọba mọ́. Ohun tèmi kàn máa sọ fún bàbá wa ọba ni pé kí wọ́n má gba ẹnìkankan láàyè mọ́ nínú àwọn igun méjèèjì pé kí wọ́n wá sáàfin. Gbogbo àwọn tí igun tí wọ́n wá sáàfin yẹn tí wọ́n ẹ má gba sófà òfin tí ó de ìmáàmù pé kò wọ́n gbọ́dọ̀ dá àfin mọ́, òfin yẹn náà gbọ́dọ̀ de àwọn tó kù náà. Ìyẹn ni wọ́n máa mọ̀ pé ẹ wà bias àbí bóyá ẹ wà lẹ́yìn ẹnìkan sí ẹ̀yìn ẹnìkan.
tẹ́ bá ti lè ṣe yẹn wàláì ó dáa púpọ̀. of us ṣé gbogbo àwọn fámìlì tí wọ́n ń tòjọ yẹn ààbò ẹbí wọn léèrè kí ni tó ń ṣẹlẹ̀ gangan kí wọ́n sọ gbogbo tí wọ́n sọ pé kì í ṣe bí wọn kì í ní ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ ìyìn tó bá ń ṣẹlẹ̀ sí wọn gangan ìyìn tí wọ́n fẹ́ gangan ni kí wọ́n béèrè lọ́wọ́ mọ́ọ̀mù àbí kí wọ́n sọ sáyé ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ máa wá mọ tó ń ṣẹlẹ̀ but gbogbo pé kì í ṣe ọmọ wa kì í ṣe irọ́ ni wọ́n ń pa ẹni kí mọ́ọ̀mù tẹ́ ẹ bá mọ̀ pé kì í ṣe ọmọ yín tẹ́ ẹ mọ̀ pé mọ́ọ̀mù ń ṣe ọmọ yín o ẹ lọ dáwó jọ kẹ́ ẹ ní kí mọ́ọ̀mù kẹ́ ẹ lọ ṣe DNA test fún lẹ́ máa wá fi mọ̀ bóyá ọmọ yín ni àbọ̀ ọmọ yín kọ́ ó ti yé yín ọlọ́run á gbà fún wa ọlọ́run á dúró tì wá wá.